mo kí wa káàbọ̀ sórí ètò tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní gbogbo kíbi tá a ti ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ ICTV yín náà lélẹ́yìí mo kí wa kú ìsinmi òní o mo kí wa kú ìsinmi òní ní gbogbo kíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí ẹ káàsán ẹ káàárọ̀. lọ́wọ́lọ́wọ́ ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà lónìí nǹkan tá a tún gbọ́ jẹ́ nǹkan tó ní agbára torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà nǹkan tá a ti ń dúró dè náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Yorùbá dẹ̀bọ̀ wọ́n ní yíyọ ẹkùn tójó kọ́ Yorùbá túbọ̀ wọ́n pòwe wọ́n ní wàhálà àgò báyìí ni ó pa aláṣìwọ́tà bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n ti gbọ́ pé declaration date ti ṣẹlẹ̀ báyìí ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ ti báwọn èèyàn kan wọ́n ti ń sá kàbàkàbà wọ́n ti ń sá kíjokíjo káàkiri báyìí o wọ́n náà lọ́yẹ̀ ká mọ kí a kú oríire o a kú oríire o a kú oríire o tó bẹ́ẹ̀ sọ wọlé ẹ̀jẹ̀ kan máa like ẹ máa share ẹ máa subscribe sórí ìkànnì yìí torí ètò àtúgbọ́ lónìí jẹ́ nǹkan tó ní agbára ọ̀pọ̀lọpọ̀ lè mọ́ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rẹ́ sì ti lè gbọ́ pé tó ibi afẹ́ gbégi sí igi tí ń wù bẹ́ẹ̀ ẹ ṣé mò ń yín ẹ ṣé bàbá mi ní gbogbo ìgbà Abíọ́dún Gàfá ẹ ṣé ò bẹ́ẹ̀ sí ń wọlé yẹn ọ̀pọ̀lọpọ̀ àmọ́ wò pé kí ló tó ń ṣẹlẹ̀ níbo la bá dé níbo là ń bá lọ báyìí o ẹ̀kọ́ tí ń sojú mú mú bọ̀ ǹjẹ́ ẹ̀ tí kọ́kọ́ gbọ́ náà ẹ̀jẹ̀ tí kọ́kọ́ sọ náà ẹ̀jẹ̀ kọ́kọ́ kí gómìnà tó wọlé nípínlẹ̀ Ondo Lucky Ayédatiwa congratulation bàbá ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá débẹ̀ yẹn ọ̀gá àgbà tó lọ ń jọ́ sí olóògbé tó lọ bàbá try Akérédolú wọ́n gbìyànjú ẹ̀yin náà try kẹ́ gbìyànjú lákòókò tiyín o akíyín látòrí ìkànnì ICTV akíyín o bàbá Lucky Ayédatiwa ṣùgbọ́n tẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe débẹ̀ yẹn ẹjọ́ bá wa túlù ṣe o ṣe dáadáa o ìgbà tí bàbá dẹ̀ wà láyé wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá Nation àti àwọn Àmọ̀tẹ́kùn wọ́n mú lọ́kùnkúndùn ẹ̀yin náà ẹ mú lọ́kùnkúndùn ṣòká ní ká kọ́ gbàbẹ̀ yẹn wọlé káàkiri náà ni. lórí ọ̀rọ̀ Yorùbá Nation jẹ́ ẹ ti gbọ́ wípé dùgbẹ̀ ó fì bẹ́ẹ̀ náà làwọn kan náà sì ń sáré káàkiri inú àpáta agbára ṣùgbọ́n nkọ̀kọ́ yànnà náà àwọn nǹkan kan náà á tún wá play àwọn fídíò kan ká tó wá padà lọ sí ibi tá à ń lọ gangan lónìí ṣùgbọ́n ní fídíò yẹn mi nífẹ̀ẹ́ máa interrupt torí ẹ̀yin olólùfẹ́ ètò ìtẹ́wọ́n sáyẹ́sìn ìgbẹ́nu ẹ̀ sọ̀hún ìwọ kọ́ la fẹ́ gbọ́ mọ́ máa interrupt mọ́ ẹ̀ ṣe ẹ̀yin náà lẹ́ lètò yín torí pé ẹ̀fẹ́ kí n máa interrupt náà ni ẹja kọ́kọ́ gbọ́ ilé ìná ká bá ti wá gbọ́ fídíò yẹn tán àwọn àmọ́ ìyànnà náà lẹ́yọkọ̀kan ǹjẹ́ ti ẹ̀ gbọ́ pé Biafra team wọ́n náà play football team pẹ̀lú àwọn country kan ṣe é gbọ́ yẹn àbẹ́ ẹ̀ gbọ́ ṣe é gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́ àmọ́ ń padà bọ̀ wá sórí ìyẹn náà àwọn ọmọ ogun wọn náà wọ́n sì ti rẹ́dí o ti Yorùbá Nation náà tó jẹ́ tiwantiwa tó jẹ́ tiantia ìyẹn náà àgbọ̀ yẹn náà ẹ má bínú àwọn kan tí sẹ́mi àìsàn ẹjọ́ ẹ ti pọ̀ jù tètè go straight to the point ẹjẹ́ akọ́ gba bíbá ìwọlé náà ẹ kọ́kọ́ gbọ́ ilé iná ẹ gbọ́ ilé. Anika ẹ jẹ́ ká ṣe kínní ní iná fún iná ẹ jẹ́ ká ṣe kínní àwọn tábà máa kú ká kú dànù everybody ló máa kú ikú ló fọ́ọ̀jù ní sáà kú ìdí ikú ló fọ́ọ̀jù gbogbo àwọn ìgbésẹ̀ tábà máa gbé ẹni tó. ẹ jọ̀ọ́ ẹ máa bá a láìkẹ́ máa bá a ṣí àkànwò máa fún ètò yìí lọ́rùn ẹ ṣe é. wọ́n náà wọ́n ti ń ṣáàjì mobile phone wọ́n ní bísínẹ́sì ni wọ́n á ṣáàjì fóònù lọ́dọ̀ mi wọ́n ní bísínẹ́sì kan náà tún nìyẹn nínú ẹni tó kàwé ẹni tó kàwé lẹ́yìn wọ́n ní I am a graduate over a decade that is 10 years 5 years now Nigeria has relegated me what I like to be doing imagine charging has become a business in Nigeria máa charge phone èyí ní Sunday bẹ́ẹ̀ ni Great Yoruba Nation mo ń gbádùn yín alàgbà tó ń pè mo fẹ́ gbádùn yín délẹ̀ bí mo ìwòye bí yàn bá ní kọ́ bá yàn ọ̀pọ̀ ògùn nísìn Ọlọ́run jẹ́ kí ògùn yẹn kó gbogbo nǹkan tí wọ́n ní. wàhálà má ti dé báyìí ọmọ Yorùbá ni wà èmi náà máa ń bọ ipá gbogbo ṣèbí wọn náà ń pe chọọchì òbí òun pe mọ́ṣáláṣí láyé àtijọ́ la lè má bí yẹn bò ẹ má jẹ́ kẹ́nì kankan kó wa ní go ẹni sùúrù ẹ jẹ́ bẹ́ẹ̀ ni òkè má gbé wa ń gogo. ẹ bá gbọ́ babaláwo oníṣìlára yín máa bò bí aṣọ ọmọ babaláwo ni gbogbo àwa ilé mùsùlùmí lọ́bí mi sí láyé àtijọ́ la lè má parọ́ yẹn fún wa ẹ̀sìn kan la gbé dání wọ́n béèrè pé ṣé àwọn babaláwo ta tẹ̀ ń bẹ̀ ń ṣe wọn ṣé wọ́n sì ń répo tó da bù sórí orí ògùn kó má yẹ pé wọ́n ti ń reduce content ẹ̀. So ṣẹ́rí mo wá rí ilé tó wá wà ní ẹ̀gbẹ́ wọn yẹn mo wá rí àwọn Haúsá Fúlàní bíi young boys bíi éèjì mi bíi 35 30 something wọ́n wá pọ̀ wọ́n fẹ́ tọ́ 20 sí 30 mo wá ń béèrè question ní ọwọ́ ọmọ bàbá yẹn pé nǹkan tó mò ń rí yìí ó dangerous o ọmọ yẹn wá sọ fún mi pé àwọn náà mọ̀ bẹ́ẹ̀ pé ó ti pẹ́ tí ara wọn kan tó ti ní ilé yẹn pé but kódà kankan fẹ́ ya wèrè lóru pé wọ́n máa kú bíi pépà báyìí ni pé nǹkan tí mò ń
sọ yẹn pé àwọn gan òfin gbogbo ara mo ló yé mi. So ẹ jẹ́ ká túbọ̀ bẹ̀ àwọn èèyàn dáadáa ṣẹ́ni gbogbo ibi táwọn Fúlàní yẹn bá wà ẹ má sun àsunpara. bẹ́ẹ̀ ni o. ó lè má ṣẹlẹ̀ lọ́dún yìí ó lè má ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀ but agenda ni pé wọ́n fẹ́ islamize ilẹ̀ Yorùbá. ní kẹ́ lọ attack ibẹ̀ yẹn nísìn ní kẹ́ ṣe nǹkan kan fún wọn irú Èkìtì state nísìn ibì kan tó kó wọn sí gómìnà yẹn ní kó wipe gbogbo bẹ̀ yẹn out wọ́n ti destroy gbogbo building yẹn adúpẹ́ fún gómìnà yẹn torí gbogbo tó bá sì máa mú security àwọn èèyàn wa wá a kàn máa dúpẹ́ fáwọn gómìnà yẹn díẹ̀. bẹ́ẹ̀ni. but tí ì ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa fi gbogbo taratara sùn ẹ bá wa sọ pé Koiki yẹn wọ́n wá ka yín mọ́ bì kan ibi tó bá ti wá ka yín mọ́ ẹ̀yin náà ẹ yọ àdájáde kẹka wọn mọ́ bẹ́ẹ̀. Kọ́sílẹ̀ ọwọ́ fún wọn. Báyìí sìn so bí kinní yẹn bóyá jẹ́ nìyẹn we can continue to be àgbàlagbà kan but èmi àtàǹbá program lọ I believe in Yorùbá nation mo dẹ̀ nígbàgbọ́ irú àwa yìí wọ́n ti gé wa létí lọ àgbọ̀ kan Ìgbòho làwa gbọ́ torí nǹkan tí bàbá ńlá bàbá kò tèmi ò lè ṣe fún ilẹ̀ Yorùbá ó ní Ìgbòho ti ṣe so gbogbo èyí sẹ́nìkan sọ pé Ìgbòho kan ó gbowó lọ́wọ́ ẹnìkan ó ń sọ story náà ti gé àwa létí lọ. wọ́n ti gáṣà kẹ́ ẹyin létí lọ ẹ ṣe. Ìgbòho ni ọ̀rọ̀ Yorùbá nation ni a dẹ̀ máa gbà whether they like it or not ọmọ èṣù làwa àwọn oṣọmọ àṣọmọ ànábì ọmọ bàtàrà lè ní oṣọmọ ànábì. ẹ̀tọ́ bá mi ṣàkóso Jennifer Lopez gọ́sẹ̀ ìwòwò ló ń jó ní Saudi Arabia ìmọ̀ nǹkan fi post fídíò yẹn ni kọ́ máa ní Koiki àtàkì ìwọ àbí tí o bá ti dàrú before then torí Biafra ó ń bọ̀ ó ń róbọ̀ ni. bẹ́ẹ̀ni ẹ jẹ́ ọba aláìkè tí ẹ máa bá share rẹ̀ ẹjọ́ bẹ́ẹ̀ tí wọlé ẹ máa kọ́ọ̀tì ẹ máa bá aláìkè ẹ máa share rẹ̀ ní o ẹjọ́ mi fẹ́ distrust ọ torí ibi tá à ń lọ lónìí ó pọ̀ o ibi tá à ń yà lónìí pọ̀ o ẹ máa bá aláìkè. àwọn ọmọ Koiki kí ni Simon Ekpa máa ṣe ní December 2nd mo ní ẹ̀yin náà ẹ jẹ́ kájọ máa wò ó ìbàjọ́ wò ni Nigerian government gan dóde ní Simon Ekpa fẹ́ ṣe everybody is waiting. The waiting game the like káwa kọ́ ma tó bá ti ya gbòlà síta káwa náà ya gbòlà síta carry your flag is okay ṣèbí àwọn kan yọ flag Russia síta a ní kẹ lọ máa múra sílẹ̀ bí ICTV mo bá Tinubu mo ò ní kẹ ẹ má send owó kankan sí mi mọ́ oríkàlùkù náà kó lọ máa prepare ká lọ máa prepare torí pé wọ́n máa rọ́ọ̀kì before 2027 ìjọba àlàbílẹ̀ bẹ́ẹ̀ tí taba ní before December nísìn ẹ máa kájọ fún mi ọjọ́ tí Simon Ekpa ní ká máa kà bó bá máa ṣẹlẹ̀ kó ṣe ń gbọ́ o bí ọmọ Yorùbá kan dá nígbà yẹn kó wá sọ jágbàjà ṣe ń gbọ́ èpè ní máa ṣẹ́ fún bàbá àti ìyá tó bí ẹ wọ́n ń gbọ́ o burúkú ló pọ̀ jù nù yín ẹ máa ń gbọ́ sókè id novo láti Italy ń gbẹ. ọ̀rọ̀ ọmọ Yorùbá kí ẹ̀ máa dákẹ́ ni that's the nǹkan tí mo rí síbẹ̀ nìyẹn ké ní ìwé ló yẹ kọ́kọ́ sọjọ́ máa sọ pé òun ò fẹ́ kí Yorùbá kó ló bí Yorùbá wà. opposite nínú òwe ló ń pa àwa là gẹ́ẹ̀tì òwe tó ń pa ṣe ń sin àwọn Arẹwà wọ́n bọ́ síta wọ́n lẹ́sẹ̀ after bàbá ṣe méjì tán wọ́n ní Nàìjíríà ti expire. wọ́n kọ́ síta. wọ́n ní àwọn ló bọ́ síta náà ní Nàìjíríà ti expire. àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re àwọn tó àwọn èèyàn tí ì rí pé Nàìjíríà ti expire wọ́n sì wọ́n tí ì rí pé Nàìjíríà ti expire. wọ́n sì ń ronú sí. Afẹ́nifẹ́re ò tí ì rí pé Nàìjíríà ti expire wọ́n sì ń dúró de restructure àwọn bàbá òfò èyí bàbá tó yẹ ká ti dá sí ìdísí lára. wọ́n sì ń ronú sí lọ́wọ́ ni. kí ni kan tó ń púpù fún wa kí ni kan tó ní pé wọ́n ń jà fún Nàìjíríà. ẹ ṣe ìsìlámù tó ráyè ṣe. Nàìjíríà ti expire ẹja renegotiate. Mariam ẹ ṣe. mo fẹ́ sọ anything towards ọ̀dẹ̀nà aṣojú Yorùbá làwọn. àlẹ́ mi sọ fún bàbá dé tá à ń jọ bàbá yẹn ti pé 95 kọ́nà túbọ̀ lẹ́rẹ̀mí ẹ̀ mo ní dádì ẹ kàn jẹ́ èmi àti Igboho ẹ jẹ́ kí mi ṣe fídíò kékeré kò ń ṣe live la máa ṣe torí pé tẹ bá lọ sọ nǹkan mi kalẹ̀ ẹ̀dítẹ̀ ẹ kàn bá wa sọ pé Yorùbá nation lẹ́fẹ́ èmi àti bàbá Buhari jọ ṣe ọ̀rọ̀ tí máa ń gbọ́ lẹ́nu bàbá ẹ̀ jù nìyẹn kọ́nà bá mi fọ̀rún kẹ́ Yínká Ògúnmákì bàbá yẹn a máa sọ fún mi pé àwọn àti Buhari bàbá Buhari làwọn jọ ṣe kí ló kàn wá pẹ̀lú sítórì yẹn nídìí gbogbo sítórì yẹn mọ́ àníkẹ́ bá wa sọ̀rọ̀ pé Yorùbá nation la fẹ́. Ani wọ́n ní because tí wọ́n bá ń ṣèkà gbàdí gbogbo àbíkú lè máa ṣe meeting kí ló fẹ́ cost sí wọn táwọn náà lè ṣe meeting pé òkè wọ́n sọ pé wọ́n ti agree wọ́n ti rí i pé yes Nàìjíríà ti expire then ẹ jẹ́ ká jókòó round table báwo la ti fẹ́ mú make Nàìjíríà kó mú forward tí wọ́n bá tẹ̀sẹ̀ kúrò nínú ẹ̀ Nàìjíríà ti expire okay ẹ̀yin náà jáde sá kẹsì communicate wọn ò ṣe yẹ wọn ò ní ṣe anything but tí ọmọ Yorùbá kan bá jẹ́ síta ń sin tó bá yẹ kó ló sọ pé Nàìjíríà ti expire ni. wọ́n máa gbógun tì í. nǹkan báyìí ẹ jẹ́ ká máa ṣe rally o ẹ jẹ́ ká máa ṣe anything o. àwọn náà máa jẹ́ first person táwọn kọjá ìta tó máa condemn Yorùbá yẹn. bẹ́ẹ̀ni
wọ́n máa gbógun tì ní. kí ni wọ́n gbé tí wọ́n ń gbé kí ló wà nù ìlú tó ti expire tá a lè jókòó ká a sọ ayọ̀dẹ̀ wa wo Nàìjíríà ẹ̀ wọ́n wọ́ pẹ̀gbà tó jẹ́ pé nǹkan tó special ni àwọn ò lè sọ̀rọ̀ lé lórí wọn ò lè gbé gbèsè lé lórí wọn ò lè ṣe anything àbí kó jẹ́ pé ọmọ Yorùbá náà wọ́n máa fi máa àtáàkì because ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re yẹn ọ̀rọ̀ wọn ó tojú sí ọ̀rọ̀ wọn sú wa o ó sú wa. bóyá aládàá náà tó lọ fọ́ọ̀mù yẹn náà ni ṣé ọmọ Yorùbá náà wọ́n máa tá. Tinubu ló mọ̀ nípa gbogbo ṣẹ́rí Tinubu jàgùdà ní Tinubu ó mọ̀ nípa ká ṣe àríkìmákì. And I'm talking from àwọn tó mọ̀ Tinubu dáadáa. Mo sọ pé 2 weeks ago I spent an hour with people that were eating with Tinubu when he was on exile in UK. Èmi àti ọ̀nkú yẹn jọ jókòó for 1 hour in ọ́fíìsì wọn. Abacha fi wọn sórí wanted list ni they wanted to kill ẹ̀gbọ́n mi yẹn. Àwọn ìgbàjú tó àfi mọ sọ kò sí nǹkan tí Tinubu tó destroy when it comes to Yoruba culture, Yoruba nation. Ó destroy gbogbo ẹ̀. Àwọn àdẹ́kọ̀ Amẹ́ríkà kan ti reach out sí wa. Oríṣiríṣi àwọn tó jọ jẹ nínú kòkò kan náà. Ẹ jẹ́ máa láìkè tó ẹ máa share rẹ̀ ẹ jọ ẹ máa pín ẹjọ́ ẹ máa bá láìkè ẹ máa pín ẹ máa share rẹ̀ ẹ máa kọ́ tiẹ̀ ẹ máa jù sáwọn èèyàn lórí gúrùpù. Ó bí bàbá yẹn mo ní báwo lè ṣe jẹ́ kí Tinubu di gómìnà ní 1999 kò rí kankan sọ. Wọ́n rí because risk tí wọ́n á take yẹn ó fún mi ní an open eyes. Mo ní bomb bastard ní gbogbo àwọn bàbá yẹn. Gbogbo wọn pátápátá because bá gbọ́dọ̀ Yorùbá kalẹ̀ báyìí kábàkàbà lẹ máa gbọ́ títa bá wọn lọ nǹkan mi lọ máa sọ fún wa. Àwọn máa wọ́n dà pé ṣé Yorùbá láwọn ilé iṣẹ́ láti dá sí ìdìsí wọn lára kọ́ máa bá tiwọn lọ. Ẹ jókòó sórí social media nígbà wà lápẹ̀kẹ́ máa sọ pé náà àwọn elders kò nílé. Pàdé sọ yìí ní ìdíjọ́ yá bí 20 or 10 tọ́jà dára wọn lójú. Solomon Matthew ẹ ṣé o mo rí yín. Ẹni tí bá ti ṣẹlẹ̀ ní East báyìí nǹkan tó bá ẹni tó bá jẹ́ major place ní ilẹ̀ Yorùbá náà kí nǹkan náà kó máa ran nọ́mbẹ̀ náà ni. So that tí ilé ò bá ṣe é lọ ìta ò ṣe é lọ everybody máa ti mọ̀ pé gbogbo everywhere ni nǹkan ti wà. Because tó bá ti di pé East ń gbaná tó yẹ pé ilẹ̀ Yorùbá tó ìsì tó tutù bí omi àmù báyìí. Ó bí àmù. Wọ́n máa ní pé kán lọ bọ̀m̀báàjì wọn bẹ́ẹ̀ ni o. Bọ̀ tó bá yẹ pé South West náà ń gbóná tí nǹkan ṣẹlẹ̀. Everybody máa sókè because wọn ò ní mọ what to do. Because nǹkan tí wọ́n take wa for yìí wọ́n ti take wa over granted ni. Ṣé ń gbọ́? Kí bàbá Tom Dego sì máa jáde pé Nàìjíríà ò ní bírèkì lórí o. Tí Nàìjíríà ò bá dẹ̀ bírèkì lórí ẹ̀ kó bírèkì lẹ́yìn ẹ̀ náà. Àbí o. Ọba lọ́jọ́ jẹ́ pé ojú ibẹ̀ yẹn lórí kan lọ lẹ́bù. Gbogbo àìfàt ẹ̀jẹ̀ tiẹ̀ fún ọmọ bá sọ jọ́ kò tiẹ̀. Orú ọba ìkan òǹkọ́lù ẹ̀ kó jẹ̀ bá jáde ká kó máa sọ̀rọ̀. Òun tiẹ̀ kọ́. Ẹni tọ́lọ̀ fún ní grade ọlọ́ fún lórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ ńlá ni bẹ́ẹ̀ ni. Lament jettison of Operation Feed the Nation by Nigerian leaders. The former president Olusegun Obasanjo on Thursday, Operation Feed the Nation agriculture initiative would have further enhanced Nigerian food sufficiency as successful leaders in the country sustain it. Ṣé òun sustain ẹ̀ àbúsọ di property ẹ̀? Kódà bí mi ṣe gbọ́, wọ́n ní Ọbásanjọ́ ní Ọ̀tàpá nìyẹn, wọ́n ní wọ́n máa gbogbo oúnjẹ tó ń ṣe níbẹ̀ kò ń ṣe inú Nàìjíríà ló ń ta sí o, wọ́n máa export ẹ̀ jáde ni. A ti wà nínú danger, Fúlàní ò ní gbà ká lọ ní wọ́ọ́rọ́wọ́ ọ̀nà wo la fi ń gbà káfí wà nínú Nàìjíríà for 50 years bí British ṣe ń sọ àbáfẹ́ lọ. Ọlọ́pọ̀ ń gbàdúrà pé kò ní ṣeé ṣe mo ní lọ́lẹ́ pa. Irọ́ lẹ pa. Kò sí bàbá ẹni kódà mo ní kábíyèsí ọ̀nà ọ̀fíìfẹ́ gbọ́dọ̀ sọ fún wa pé Yorùbá nation ní bọ́ọ̀sì. Wọ́n gbọ́dọ̀ jáde ó bẹ́tà kọ́ keep quiet kọ́ má sàn kankan. As a leader bẹ́ẹ̀ ni jàre White Lion. I love him so much. I've never met him. Ọbásanjọ́ ò dé kíá. Ọbásanjọ́ ò kíá àbá sọ̀rọ̀ sí. These are criminals. But ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ntí wọ́n push Nàìjíríà pé kó má break. Every day tọ́básanjọ́ bá ṣì wà láyé gbogbo àníyàn ẹ̀ ni pé kí Nàìjíríà kó má break. Àwa náà ni ká wá wo kí ni ọ̀nà àbáyọ tó kù. Bá wa sọ lórí social media kọ́ ní issue. It is how we are going to activate. Mo bí ká shut up. Tá a bá shut up, kẹ́ wá shut up ẹnu wa. Nigeria expired 10 years ago. Mo ní mo fẹ́ record ẹ̀. Má bínú. So that I can read it. Koiki Media bringing the world. 10 years. 17th
11/20. Ego tó ti expire lélẹ̀. 14 from London. Ẹ máa gbọ́ mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa náà ni o ká tó go details o. 10 years ago. Needs renegotiation. Professor Ango Abdullahi, the Fulani man, and one of the leaders of the northern part of the fraudulent country called Nigeria. The convener of the Northern Elders Forum, Abdullahi Ango. The chairman of the forum, Ango Abdullahi, stated this in an interview on the sideline of a national dialogue on homegrown paramilitary system organized by a group of members of the House of Representatives under the aegis of Parliamentary System Support Group, PSSG. Ango Abdullahi noted Nigeria was born in 1914 fraudulent amalgamation. It was a product of an edict by the colonial British officials. They were largely military in consultation with a few of our elders, about 5 or 6 of them. The Sultan of that period, the Shehu of that period, the Alaafin of Oyo of that period, Obong of Calabar of that period, and other names that I have forgotten. They sat down and looked at the development that was taking place in a colonized British areas of Lagos, southern Nigeria, and the north. So by the 1914, the colonial masters in Britain wanted to solidify their gains so that they could more easily exploit the colony known as Nigeria. That was how they sat down and agreed that they would amalgamate the territories of Lagos, South and the North. And the wife of the Governor General, Lugard, at that time, Alashewe, was the one that gave us our name, Nigeria, Nigeria. In the edict, if you read it, it was clear that we were being encouraged from various backgrounds to come together and build a country called Nigeria. And our leaders at that time agreed that we would try. That has actually but we were advised in the details of the edict, spelled EDICT, that we should be monitoring the progress over the years. But the life of the edict was 100 years, which was in 2014, which meant that the edict expired in 2014, which is 100 years from its formation. The question now is that we are now in 2024. This kind of dialogue reminds us that we have a history that started in 1914, and in conclusion of that, it says, if we fail to be a country that we will call our own, and we are proud of our country, by the expiration of that period, the various components that were in that amalgamation discussion should go their separate. The Yoruba, the Biafra, and the Hausas are all campaigning for the right. Ẹ ṣe mo ń para mo rí mẹ́sẹ̀gì yìí wọ́n ní kí ni plan wa báyìí nígbà tí Lawal Wasiu Gowon ẹ ṣe mo rí mẹ́sẹ̀gì yìí wọ́n ní kí ni plan wa nígbà tí Biafra tó bá ti declare tiwọn ní December 2nd tó kù bí ọ̀sẹ̀ mélòó kan báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí náà àwọn ètò ń lọ lọ́wọ́lọ́wọ́ fún declaration of Biafra ní ọ̀sẹ̀ tá a lò kọjá yẹn Biafra play football match pẹ̀lú àwọn country kan tó kó wọn táwọn náà bá wọn gbá bó ti yẹ pé wọn ò win match yẹn àwọn náà sáà try they have their own team now this is tí mo ṣe ń gbé gbogbo àwọn nǹkan yìí wá mo ń bọ̀ ọ́ tọ́lá náà we are driving towards a point now as at ẹ jẹ́ kí sáré máa fa àwọn kankan wá so that wọ́n lè máa rí àwọn nǹkan tí mo sọ their team
Biafra no. So the squad is ready. When I go to one morning, you can over the look. What do you call it? Biafra after the talk. I think that's not where now mo bọ̀ o torí rísì tí mo ṣe ń gbé ó wá kẹ́ ẹ rí dáadáa fẹ́ kẹ́ èèyàn rí dáadáa náà ló lélẹ̀ àwọn tíìmù wọn nìyẹn tí wọ́n lọ gbá bọ̀ pẹ̀lú country kan I think that's is it Denmark àbí which shows that they are highly ready and they are determined. Yorùbá àwọn bàbá yìí bàbá Akintoye náà ti ṣe tán o ṣùgbọ́n àwọn tí ń fọwọ́ aago ilẹ̀ Yorùbá sẹ́yìn ìwé náà làwọn tí wọ́n ń dárúkọ yìí Afẹ́nifẹ́re àwọn ọba àti àwọn governors wa. Nígbà tí sinmi ọ̀ẹ́pà as at this week now àwọn military kìíní wọn the navies the armies and all these things now they have started. All of them ò dìde kẹsàn pé kíní kan o ó gbó fẹ́ kógo jàlú ni o ó fẹ́ ṣe kíní kan o kí ni ìmúra tiwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kí ni ìmúra wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ìsí pàṣẹ ọmọ pariwo lọ́la náà ní ilé everyday káwọn kan máa pariwo Yorùbá nation na Yorùbá nation na Yorùbá nation na wọ́n ready ni they are determined. Last some weeks ago, Sinaloa launched ID cards, biometric ID cards. So every citizen of Biafra should have an ID card. They can access anything at anywhere in the world. I'm not here to campaign for Biafra. But Yorùbá máa ń pa òwe kan wọ́n ní Yorùbá máa ń sọ̀rọ̀ kan wọ́n ní ọkọ̀ kan náà ló pa wá pọ̀. Kí ni ìgbésẹ̀ táwa gan gbé? Because báwọn Sunday Igboho ṣe ń gbé bí ọba Akintoye ṣe ń gbé bẹ́ẹ̀ náà làwọn kan fà wálẹ̀ ìràwọ̀ ìdájọ́ ilẹ̀ kó sùnà lọ́lá tó ròkè ilẹ̀ ló ń bọ̀ fọ́n lọ nǹkan fẹ́ ṣe lè gbà òlélẹ̀. ẹ ṣe Patrick wọ́n ní ká sọ the time you speak English though this program is for Yoruba audience anyway but what we are saying is that I think it's English there. So that because of our English audience, what we are saying is that both Yoruba and Biafra, there is nothing left for us. ẹ ṣé o thanks àwọn gadget tá ń lò náà ni ẹ ṣé thank you so much I really appreciate. Now what we are saying is that it is time for everybody now to join hands together. Àkókò lélẹ̀ láti fọwọ́sowọ́pọ̀. Those ones they are planning, they have their football team, they have their navy, they have their army, everything ready. Ẹ lè rí kọ́mọ Igbo kan dìde kó sọ wípé wọ́n fẹ́ dà lóru. Okay, ẹ ṣé it's live now again, ẹ ṣé.
You can't see them and come and say, we are not hearing. Eshe, please, can you hear me now? Can you hear me now? Please, if you can hear me, put it in the comment section. Ẹ jọ̀ọ́ ẹ bá wo bóyá ẹ ti ń gbọ́ wa nílé padà. Ẹ bá wo ẹ jọ̀ọ́ bóyá ẹ ti ń gbọ́ wa nílé padà. If you are hearing us, please put it in the comment section that you are hearing. Eshe. We, by December 2, even the Nigerian government too, they are expecting them. They have tried all their best. They have tried all their means that by December 2, we going to declare their convention will start by next week now. The preparation is ongoing. The convention by next week gradually towards, they say it's going to lag for some. Yes, you can hear me. Eshe, thank you. Eshe. The convention is ongoing. Yoruba ni kò sí bẹ́ẹ̀ ti fẹ́ ṣe bòlò tó tí ò ní rùngbẹ́. A lè ṣe kámọ̀rà àwọn ọmọ àlè kan náà tí ó mọ̀ sọ wípé no, àwọn ò support Simi Oyepa, but majority of people support Simi Oyepa. Eshe. Adéwálé, eshe mo rí yín. Silva, eshe o. Majority of them support Simi Oyepa. Because if you don't support EPA now, it's just that you are putting yourself in more problem and dangers. Because as it is, wọ́n ti múná lọ location tá a wà yìí o. As it is now, ẹ má bínú o, iná ti lọ, ká tó sáré gbogbo ẹ̀ náà ni ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ẹ ṣé, ẹ má bínú, ẹ já sáré wá bí wọ́n á ti bí everything ó ṣe lọ. Ẹ má bínú o, ẹ má bínú. Help us do it very well. Ẹ má bínú, wọ́n ti múná lọ ni, ká tó sáré gbabẹ̀ yẹn lọ. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. O. Because as at 64 now, the boast of constant electricity. We can't boast of constant regular water, constant electricity. Ó nìyẹn sìn, iná ti lọ sìn. Those are the problems. And when we are saying it, a lot of people will say, for the next 50 years, in the next 50 years, everything will be all right. Everything too right. Yoruba government pòwe, wọ́n ní Sátidé tí ó bá ti dá, ọjọ́ Jímọ̀ láti mọ̀. Kò dìgbà tí gbogbo èèyàn bá kú tán kẹ́ tó mọ̀ wípé this contraption, or what do they call it? The Igbo will call it one name. Èmi ò fẹ́ lórúkọ yẹn ni. It cannot work. Kò lè work. Bí àṣà àwọn ọmọ ìgboro, wọ́n ní ó lè work. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lẹ ti béèrè pé kí ni nǹkan tó wá kù báyìí? Nǹkan tó kù náà ni pé everybody lọ get ready. Ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ. Because immediately the Igbos declare their own, I don't think there's nothing holding us down again. Once they declare their own, because everybody is expecting where fine. And some people are watching this program, and some people say he's talking rubbish. Are we together? He's talking jargons. Fine. Táwọn yẹn bá ti declare tí wọ́n pa wọ́n lọ December, which all indication shows that they are fully ready. The state, the map, the ID card, the militaries and everything, they are ready. If those ones are saying they are going, what is now keeping the Yorubas behind? Do we want to inherit Nigeria? I don't know. What is keeping us behind? Because those ones are saying they are going. Àwa tẹ̀lélẹ̀ gbogbo nǹkan tí wá ti set. We have all our states and everything is set. Just declare, take over, take charge. Gbogbo ẹ̀yin èèyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin from Kogi to Kwara to Ìlọrin to Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, Oǹdó, tó fi dé Èkìtì àti gbogbo all other states, part of Edo, part of Delta. And if the Niger Delta too say they are going, fine. Because we have the United States of Niger Delta. So if they say they are going, we can't kill them. If they say they are going, because if this thing is working, there is no consistency. But we all see that it's not working, and it cannot work.
That is why everybody must strive now to make sure that they get out of this country. Even some part, like mo ti sọ nínú àwọn previous ètò tá a ti ṣe, some part in Niger Delta north, wọ́n ní àwọn ń lọ pé àwọn ò bá Fúlàní ṣe mọ́. Divide and rule ni, because Fúlàní ti capture àwọn Haúsá already. Haúsá ò ní sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ Fúlàní, wọ́n ti capture wọn, and that's the same method they want to use to all Yoruba land. Wọ́n kọ́ pé Yorùbá máa ń gbàyàn mọ́ra, wọ́n pé Yorùbá we are kind, and that is why every tribe they run down to west here. Wọ́n mọ̀ pé Yorùbá they are kind, they allow people, if you can buy land, you can settle down as long as money is involved. Yorùbá don't care, and they are welcoming people, they welcome you. But àwọn Fúlàní, àwọn Haúsá yìí náà, àwọn náà welcome o, but wọn ò kí ń lo sẹ́ǹsì, and that is the problem tí Yorùbá náà fẹ́ máa ní nísìn nítorí owó. And that is the time, everybody need to come out. This is the time. I listened to Simeon Ekpa, I listened to everything he said before the declaration of Biafra by 2nd of December, just some few weeks to this time now. I listened to him when he was talking about the militaries, about their soldiers, their army, and about the navy. I listened to him, which shows that he's ready. Tó bá pa àwọn ọmọ Yorùbá ẹ dìde ńlẹ̀, ẹ wá ṣe kíní kan, ẹ wá join, ṣe máa join ẹ níjọ sẹ́yìn tẹ̀tẹ̀ ń dìtẹ̀ Sunday Igboho lẹ máa join. Ẹnu náà ni bí àjàkàrà, ẹnu yìí náà ni, ẹnu yìí náà ni. And that is why I always say it, are we truly ready? If we are ready, kò nílò pé Yorùbá nation set, ready to go. Ẹ ṣe fọlọ́run sọ Sunday, wọ́n ní Yorùbá nation pa àti ready. Tá a bá ready, mo ti sọ fún yín, ẹ lọ tẹ flag síta. That is number one thing Biafra cannot joke with. Even those in Alaba in Lagos, they have the flag already. Those in Alaba, every shop in Alaba in trade fair, they have their flag ready. Because they know that they are Biafran by mind, by spirit, by blood, by birth. It's only Yoruba that we only have Yoruba nation by social media. We have Yoruba nation by social media. Outside social media, when you have Yoruba nation Sunday Igboho, Yoruba nation Baba Akintoye. Is that how you want us to do? Since 1980, Igbos what? Yoruba okay, mo rí message yín ẹ ṣé. This is the time everybody, those in diasporas, ẹ̀yin náà ẹ support, ẹ cooperate, ẹ tẹ aṣọ, ẹ tẹ flag, ẹ send àwọn nǹkan ìdánimọ̀ ìlú, àní ẹ̀rà bọn, àní ẹ̀rà weapon. Number one thing of identity of a country is flag. Nobody is asking you to buy weapon. If all of us are determined, like what Baba Akintoye said, if everybody determined that we are not going out, there won't be movement for 7 or let's say for a week, there won't be movement for a week. The government will say, these people are ready. What is the United States of Niger Delta? Okay? The people in the Niger Delta decided they are going. If all of us gather and say we are not going out again until we achieve Yoruba nation, everybody just sit down at home, and we do sit at home just for a week. Atigba Yoruba nation already. Atigba, just sit down at home for 1 week. But these Yoruba people will say, èmi ò lè fọjà tèmi lẹ̀ o, torí pé tí n bá fọjà lẹ̀ kí mo fẹ́ jẹ. Ẹ dẹ̀ fẹ́ ká bọ́. That is not how to get a country. Go see, even in the Bíbélì gan, kò sí alágbára tí wọ́n fẹ́ káwọn tó tẹ̀lé, àwọn tó mú lóko ẹrú, àwọn tí wọ́n ń sìn wọ́n, wọn ò fẹ́ kí wọ́n bọ́. Ẹ wo ìgbà táwọn ọmọ Ísírẹ́lì wà ní Egypt gan. Ẹ lọ kàwé ìtàn dáadáa. Àwọn kò fẹ́ kí wọ́n lọ náà. Ṣé fẹ́ kẹ́ lọ ni? Is it not the same Israel now that is now fighting Palestine? Oh yes, and for another place, for another discussion ọjọ́ mi nìyí. Ṣé àwọn náà fẹ́ kí wọ́n lọ ni? No! You all fight. Our president wa lọ sí United Nations. Wọ́n ní they should free Palestine. Yoruba is in Nigeria. Sọ pé kán free Yoruba.
òfin tó de ẹlẹ́hà náà ló de eléégún. Ẹ̀yin fẹ́ kán free Palestine, ẹ̀ dẹ̀ fẹ́ kán free Yorùbá land. Bó ṣe rí náà nìyẹn. Palestine will struggle to get their own. Yoruba nation will struggle to get their own. And that is the same thing that Biafrans are doing now, that they want to go by fire by force because they understand the game. Nobody that is a leader we want is subject. Àbí kí ló máa ń pè àwọn sọ̀bọ́ àbí kí lẹ́ ń pè wọ́n ẹ̀yin olóyìnbó ẹ máa ká mọ́ fún òyìnbó da ètò òru. Àwọn tó wà lábẹ́ wọn kí wọ́n lọ. Àwọn náà máa jà. Awólọ́wọ̀ gan sọ ó nígbà tí ó bá tó àkókò ẹ jà fúnra yín lẹ́ẹ̀fì jẹ kíni lẹ́ẹ̀fì gba òmìnira. Awólọ́wọ̀ sọ náà nígbà tó bá fìyà jẹ yín tó fi ebi pa yín tí petrol di 2,000 3,000 per litre tí dọ́là ń lọ bíi 10,000 naira àti ní bàbá ń sọ pé àwọn làwọn bọ́lọ̀ ń sọ̀rọ̀ tó jẹ́ kí dọ́là ti di 10,000. Orílẹ̀-èdè wo náà ti ń fi àdúrà náà fi ń to economy ẹ dákọ̀ orílẹ̀-èdè ọ̀hún even in America even in UK àbí Russia orílẹ̀-èdè wo náà ti fàdúrà to economy. We should stop deceiving ourselves. We should stop deceiving ourselves and go straight to the point. Do the right thing. Let's the prophet that said, let's call a spade, not a German O. When things are going wrong, kò sí nǹkan gidi tó lè jáde wá láti bẹ̀. Planning ni ẹ lọ wo àwọn orílẹ̀-èdè táwọn èèyàn lọ lágbàáyé ẹ jẹ́ mú China for example. We all know àwọn tó bá dé tí ìdàgbà tó wéjì wá ọ̀pọ̀lọpọ̀ nígbà tí China náà ní ṣòro they shut down their borders. They face it internally. Today now they are tech hub of the world. Even do you know that China is producing for America, but they will make a spec for America, for US. They have spec for Britain. Tó bá ti dá Africa náà ní dandan wì olóko gbowó wọn á dà sí Africa ẹ lọ́mọ bá rán ẹ bá lò fọ́sẹ̀ kan kó bàjẹ́. Nǹkan táwọn ìran yín kó wá tán ní kan kó wá fún yín nìyẹn. China wọ́n ṣe the best. How people that in China they tell you that China are producing the best, but our people will go there and say this is what we want. That's spec. Is that not what we asked for that they are giving us? Mo dẹ̀ ti sọ several times ọ̀pọ̀lọpọ̀ náà la ṣe ń gbá àwọn èèyàn kọ̀ọ̀kan wá ẹ̀kọ́lọpọ̀ tó ń sọ pé Yorùbá ò ní technology. Who tell you that we don't have technology? Wọ́n ń ṣe mọ́tò mi ní pẹ́ parí ètò ìka má bàjẹ́ kó wọ 40 minutes. Wọ́n ń ṣe mọ́tò nílẹ̀ Yorùbá ọmọ Yorùbá kí lórúkọ mọ́tò yìí ní ilẹ̀ Yorùbá wọ́n ń ṣe ní àkọ́kà náà tí ń ṣe mọ́tò yẹn. Tí n bá rántí ẹni tó bá rántí ẹjọ́ ẹ bá mi fi sí comment section. Wọ́n ń ṣe mọ́tò ọmọ Yorùbá lẹni tó ń ṣe. Wọ́n ń ṣe mọ́tò ní Pẹ̀rú Rẹ́mọ. That is armor personnel carrier. Nǹkan ìjà ogun gidi tẹ́ pé àwọn all other country míì wá ń rà á. Bámigbọ́lá ẹ ṣe àbí Barnabas ẹ ṣe mo rí i. Láwọn other countries tí wọ́n wá ń ra àwọn nǹkan ìjà ogun yìí. Wọ́n ń ṣe ní Pẹ̀rú Rẹ́mọ. Wọ́n dẹ̀ ń ṣe mọ́tò lẹ́kọ̀ọ́. So for those of you that are saying we don't have technology, which is just that you are deceiving yourself. That's propaganda nìyẹn pé a ní technology is a lie. It is time for everybody to cooperate. Let all of us work hand in hand and see that this thing is time. The time is ripe and the time is now. Kò ṣe rí èmi àmọ́ sọ nílò prophecy kankan mọ́. Sincere nílò prophecy kẹ́nìkan tẹ̀sẹ̀ wọn dé pé Olúwa fìran kan mí mo rí i pé Sunday Igboho Olúwa fìran kan mí mo rí i pé àbákí no nílò ọ̀ràn mọ́ ìmúṣẹ la nílò báyìí ìmúṣẹ la nílò. Kí gbogbo àfọwọ́sowọ́pọ̀ ká dúró tán tá bá lè dúró tán bẹ̀rẹ̀ bá kéde ṣe sọ yẹn fún bí a week ká sọ pé tó lọ anywhere no movement nothing ká ò bóyá máa gbọ́ orílẹ̀-èdè Yorùbá bá nígbà a lè dúró náà ṣé táwọn èèyàn bá declare tí wọ́n sáà máa dúró ni sáfẹ́ mọ́ fọwọ́ rárá ni pé ok wọ́n kò ti gbà káwọn náà máa wòran ká tún lè kógun ja àwọn yẹn lẹ́ẹ̀kejì tẹ́ bá tún kọ́ńkà àwọn wá tó wá fèsì Yorùbá náà ẹ jẹ́ bá láìkè tó bá ṣe àrẹ bá kọ́ọ̀tì ẹ̀ ká má jẹ́ owó ogún jù náà ẹ bá kọ́ọ̀tì ibi tó bá wù yín bẹ̀ ni ẹlòmíì lè máa láìkì gbogbo ẹ̀ ibi tó bá wù yín bẹ̀ ẹ kọ́ọ̀tì ẹ̀ bọ̀ ẹ sáà mi sọ pé ẹ like ẹ subscribe sí orí ìkànnì yìí ẹ jọ ẹ subscribe sórí ìkànnì yìí gbogbo ibikíbi tẹ́ ti wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ ẹ bá like ẹ bá share ẹ bá subscribe sórí ìkànnì yìí ẹ jẹ́ sáré appreciate àwọn èèyàn mi bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn mo rí gbogbo yín ẹ ṣe o mo ṣáà rí gbogbo yín bí mo rí yín o ẹ ṣe tí màá dẹ́ pè dáadáa ẹ má bínú ẹ jọ̀ọ́ Adéwálé gbogbo yín náà sọ gbogbo yín mo rí ẹ ṣe o gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ wa ẹ jọ̀ọ́ ẹ bá make sure pé ẹ like ẹ share rẹ̀ ẹ bá subscribe ẹ bá wa pín káwọn èèyàn lè mọ̀ pé àrọ̀ ni wálé
Oníkòyí ò sinmi ogun lọ̀rọ̀ Yorùbá ní sọ pé ó ti tó àkókò báyìí. Ẹgbẹ́ ìbámu sọ pé time na ó ti tó àkókò káwa náà bọ̀ o, ó ti tó àkókò ọwọ́ wa ló wá kù sí báyìí o. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa gbogbo ìgbà.